ẹ ṣé àyè ọpẹ́ yọ. ẹ ṣé àyè ọpẹ́ yọ. ẹ ṣé àyè ọpẹ́ yọ o. mo yìn yín lógo àyè ọpẹ́ padà yọ. oyè yín ká okú orí ká ọdún o. aya rẹ̀ Adéjọkẹ́ ló ní ìwà mọ̀ kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. ó ní ìwà mọ̀ kọ́kọ́ rẹ̀. ó ní ìwà mọ̀ kó lórí rí ẹni. ó ní ìwà mọ̀ kó lówó orí òun o. ó ní kó ṣàmọ́dún kọ́dún eléyìí kó dire kó dayọ̀ kó da ikú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ fún ọ lágbára Ọlọ́run tó dá ọ sáyé. ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ọba ò ní jẹ́ ó pa ọ́ lẹ́kún. àbùkù nìkan ọ nínú ilé ayé o. adùn ni ó mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo. wàá gbó wàá pẹ́ àtẹ pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. mo ní láṣẹ Ọlọ́run ọba tó dá ọ sáyé. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. ò ní làkísà kẹ́yìn ìgbà lágbára Ọlọ́run ọba tó dá ọ sáyé. mọ́ dání gòjògòjò òkú oríkà ọdún. ọmọ agboolé tẹ́jú oṣó ọmọ late Àkànbí gbéra ńlẹ̀ kó dìde. ọmọ májọ méjì lọ́fà ọmọ Lísà bí o ọmọ agbóǹgbò àkàlà. Ẹ̀gbá ló làké Ẹ̀gbá ló lówù Ẹ̀gbá ló ní kòrè sí ọmọ owó yíra. òkòwò yíra ọmọ bá ra gbákígbá ìgbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. òkòwò yíra ọmọ bá rẹrúkẹrú ẹrúkẹrú àbílálà lẹ́nu. òkò gbé mi lẹ́ o wọn ọba torí ẹ ní wá ọmọ bá wájú torí ẹ ní lọ. òkòrè sí ọmọ ajẹ̀bi ọ̀rọ̀ yọ̀ ọmọ ajowújowú yọkọ lẹ́nu. òkú àlàkẹ́ nìyẹn ọmọ ajísọ̀lá ọmọ kẹlẹ́ ojú ogun o. mo ní lágbára Ọlọ́run ọba ìbànújẹ́ oníkanrọ rẹ nínú ilé ayé. Ẹ̀gbá alákẹ́jọ́ bí o. mo ní bàbá yóò fòrò òun hàn mí lọ́jọ́ ọjọ́ sí. wọ́n ní gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi nìjọ. mo gúnyán lẹ́bẹ́ mo roka kan mi nìjọ. lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta pẹlẹbẹgì ń bàbá yín gbélé mi lọ́wọ́. wọ́n ní sẹ́mi ò mọ̀ pé wòmúwòmù ó nàmúnàmú lóró òun kùn. àwọn gbọ́n ó kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ ìwé. bàbá yín gbọ́n ó kó tiẹ̀ sábẹ́ Olúmọ. ẹ̀yin ọmọ Olúmọ o. bí n bá wá ń tẹ jẹ́jẹ́ wọnú ilé yèyé tó bí ọlọ́mọ lọ. ọmọ Tógò lábẹ́òkúta ọmọ Abẹ́òkúta níṣẹ́nu lé yèyé tó bí ọlọ́mọ. ìtókò ọmọ jámọ̀ ọmọ epo pọ́n roro ọmọ ìjà rẹ̀ dòdò. à ń torí ọ̀jájà oníta níjà lẹ́kùlé òun. ọmọ Èjìgbìn ni arókùn Táyò ọmọ olówó tí ń taná ọ̀sán gangan kó tó sì tó tán tó rù ú. dákun mọ́ dání gọ̀jọ̀gọ̀jọ̀ ire ọdún rẹ̀ lóde. Ẹ̀gbá ilé níbẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ilé o níbẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ ti ṣẹ̀ wá. ọmọ Ẹ̀gbá rẹ̀ máa yé jẹ́. ṣọmọ Ẹ̀gbá rẹ̀ ní Jésù o. Ẹ̀gbá ilé níbẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ilé o níbẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ ti ṣẹ̀ wá. ọmọ Ẹ̀gbá rẹ̀ máa yé jẹ́. ṣọmọ Ẹ̀gbá rẹ̀ ní Jésù o. ẹ̀yin ọmọ Olúmọ ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà. ẹ̀yin ọmọ Olúmọ kílẹ̀ wí. ẹ̀yin ọmọ Olúmọ ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ọmọ
àwọn ọmọ ìyá rẹ̀ ló ní ìwà mọ̀ kí onígbèjègbèjọ aya rẹ̀ àwọn ọmọ rẹ̀ Mọ́rọ́wọ́ Olúwa Oyèlọ́lá Oyèdòyìn wọ́n ní kó ṣàmọ́dún lágbára ṣẹ̀dá ayé ọba tó dá ọ sí ọba tó ń pa ọmọ. Happy birthday to you. Oyeniyi, long life and prosperity.